أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني فسبحان الله وما أنا من المشركين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجا منهجه إلى يوم لا ينفع فيه إيمان ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد أدوكو لو سيو دولون الله أبا تيو سواني مسلمي ونا لو باتي أدوكو فون أنترا لكو إكياتي غير سواجد النبي ومحمد صلى الله عليه وسلم إكيو لون الله لون كما با النبي أتي أمارا ليري أتي أصحابا ري ati gbogbo awon muslimi ti a n telojupo na ti anabi wa sallallahu alaihi wasallam to fi ile ti ti o fi di ojo je pe la yanfa fi imalun wala banun owo atomo ni sanfani to ba di jona illa man ata allah bi qalbin salim afen to ba kwado olohun ba le kola pelu oka to la ku ni bi ebo sisi ati wa ni fak a n fi anu olohun be lohun adawo ti yo ba wa to je yi pe a mu orogun komo olohun abi adawo ti yo ba wa ta fi pade olohun pelu n tolohun o fi ni yonu si wa olohun ma ji kosile seni kokan wa amen ele ni eto ye to wa albasira eti mande si gbe ni kokan wa lati ile se amutajero 92.5 fm so n tokale si kolapo isola estate ni ilu ibadan ile se na olohun ma ji ko daru wala jo ka oso re wala gbonun la ilaha illallah awan ki gbogbo eyin olugbo wa pata ni le wi pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu bakana an fi asiko isadura fun gbogbo awon onigbowo eto ipata olohun meje koro won daru wala do kan so re anu olohun ni won wa olohun balikola anu re maka ko lori won gbogbo bi toro won ku si olohun ba ni bi abukata won wa gbadura ni kokan wa na la haula wala quwwata illa billahi lazim a ti ku lori awon nkan tin gbe ni jade ku ninu islam awon nkan to le gbe ni jade kuro ninu islam to je yi pe nanka fun wa siwaju ko to di yi pe abo sinu ramadan so ti o ku bi ramadan ku bi osu meji ohun lati bere re ta n salaye re leyo kokan leyin gba ti ramadan na to tan na ohun na la to n salaye lo lale to ni a pari re insha allah to ba wo olon be ninu awon nkan to ku eyi to je yi pe oni elekejo ninu awon nkan ti ma n gbe ni jade kuro ninu islam ohun naa ni mudhaharati al mushrikin mima ran lowo lori musulumi ima ran eni ti se musulumi lowo against musulumi ninu awon nkan ti o gbe yan jade kuro ninu islam ti eyan oba sora ohun ni awon afa won je ko ya yi pe mudhaharati al mushrikin wa muawanatuhum alal muslimin ima kun keferi lowo ima ran keferi lowo lori muslimin edakun awon agbalagba nle yoruba won ni teyan ba nja bi keyan okuko ti oro ara wa o ba ti eyira wa lawa bi kan ta ba san gba yi pe muslimin lele ti ese po se nkan ti o gbe jade ko nu esin ti ese pa ka ma di ebo so ko si bo se le ri oje omo iya re ninu esin iwa ma wa lo kun eni ti se muslimi lowo lori muslimi lati le fi ko ba muslimi abi lati le fi yepere re abi lati le fi wo nle gbogbo ona teyan ba gba eyan ko leta si bi na olon ni o koda islam eyan o ti mehenu latara teyan seun ki le ri wa lori ele e je a lo sinu suratul maida aya 51 olohun ba le ko la so be fun wa ka wa na gbogbo ta nso yi in tawon eyan korira lara ahlus sunna wal jamaa o na ni pe ta ahlus sunna ba soro ahlus sunna o ko ti olohun yo ko ti anabi sallallahu alaihi wasallam sugbe nti ba ti ahlus sunna
ejo ni o sa ma ro lorin yin o le na wa ba kan ngba won ti bi kan bo enikan konu kaga enikan konu kini ka gugu le ko ni nta nso eni tin so omo lohun tin so ma nabi awon yan fe jo ko le yin re so orire ni pe kun ti eni kilo nse lowo ke ani won ni nto lohun so ta nabi so o ya to si nte da kankan tori pe olohun atanabi awon ni won le desires fun wa en to ba ti yato si won to ba elegbe kan wa to ba gba igba ku gba ni o kilo lohun wi na alquran kerim suratul maida aya 51 ya ayyuhalladhina amanu لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعد ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين أولاً أبا لك أولاً صفوة ninu suratul maida aya 51 Quran chapter 4 verse 51 olon ya ayu alladhina amanu olon ni mo pe yin olugbagbo ododo ko pe anybody owo to ba jo olugbagbo ododo loro yi ba wi toro lohun oba leke ola oba to moro so ni sugbo po moro gbo olon ya ayu alladhina amanu mo pe yin olugbagbo ododo Quran chapter 4 Fast 50, Quran chapter 5, Suratul Maida, Fast 51. Ola ya iwa o, ki se kani kalolo oro o. Olo ni, ya ayu alladina amanu, mokwa yolu bagbo dodo. La tatakhidhu li yahuda wa nasara awliya. Olo ni madawo, ema lo mu awan yahudi, ati awan nasara, ema lo mu wani awliya. Ori ayo eda kan ta ni o ta lo le fo soya nta gbangba ni nsin pe musulmi lohun o ati yahudi ati nasoro ko sori ayo kankan to mo ni kankan no won ta ni si islam re ko de nte kula lusuna e ba ni rubi ta nso e ta ni no wa ti o mo koda ti a ba pe nikan ni nasoro oro re to sepere ju ko to je ose bolo boro re sise pere hun o tun san ju ose bolo akala se iya kan na won ojojo o ta ba won ba muslimi ja ika ose bonyo ose bonyo eni to wa je na soro abi yahudi to na ba tun wa mebo ma se mo pe wa ladi meji yahudi en lo to wa mushriku moro re se anke yahudi islam sa fa yi pe ti nkan kan ba so yahudi abi na soro to ba so won papo mo ose bo ti awon atose bo bogibo pe ti anjo ni ju islam ni gege bi muslimi ogbodo support yahudi lori ose bo ke mo ba bi to lohun ba le ko la kori re bodi o support na soro against ose bo nitori pe kini olohun ba le ko la kori re bo yen la fi n pariwo yi pe islam ta ba se ko je pe islam ti o ni ni yanrin nu ni o ma te yanrin o ma so soro o madawo maditi akasinu ara ko ni lo gbara le o ebo ni o awon asoro awon aso awon gbere nkeke gbere alawi karun so gbele pota tanaposo nkeke ebo ni o na to ba wa ri ban ngba to lo ni ka wa support muslim nasoro ati yahudi against elebo ni bi to lo nko re bode o fi han pe tawon na ba wa lo mebo mo nko Olorun ke so pe mo wule mo Olore Ayo ati initial stage mo ko mo Olore Ayo to ba to wa je yi pe o ba wa lo ri Yahudi abi na soro o ngege to wa ya ole elebo so e ko wa ba muslimi ni eni ti o muru eni Olore Ayo ai gbesin ye ni o Olorun oba le ke Ola nso fun wa inu alquran kerim Olorun ya ayyuhalladhina amanu لا تتخذوا اليهود والنصارى اولياء الله ني ما مو او ني اوري ايو وانا ما نتي ان بي نو رايو اوري ايو بو سم فريند تو جي بي اه يو مو تان يو نو ما غوغو نكان لاجو ما في مرا يين الله ني ما دان وو تو جي كون اوكا سبب ني بارا غبا جا ابي لوو كينيكان وان ادا كوكان
ti ojo ko muslimi won wa da koreke ni lo bere esun to wa pa yin po debi ko lo mi o to wa ma so jade lenu pe ah kakaki ohun ti e fi ba muslimi da nkan po ohun ori nkan lodo muslimi je nti se muslimi lo gba wi pe ibi to lo nso ibinu re mo si fun onu ah oba to da wa ni nsoro yi ani ah en se ra muslimi ba gise fun won ni se ba se kini ka ehn ki se pe nti islam so ba ni pe ko mo kada ka ki ko un ra mo mu yan lori ayo e jo kira yin ah e ku aro e ku kini ka o sugbo de awon na mo nti an pe lori ayo ki se pe nti islam wa so me ni pe e le ba won se si se yen lenu ala mo si gboye ki se ko wo pe no ogboro ki ogboro ba soro rara o nta n so kon tori olohun soro oyan aoliya ore ayo ti won ke mo lagbaja wo do lagbaja mo da wo so de ko ra awon alaji nkan ke awon wo lodo kini kan ti eto ase lese re olohun le mo da wo baduhum aoliya hu ban olohun ni apa kan won awon na ni ko mo je ore ayo apa kan won ko sin to kan wo muslimi be eyi muslimi na yin na mo je ore ayo yin oba to da yin oni ke je ore ara yin si ko mo pe kada wo lara yin ko mo to bi ni eje o wa ni o ti e ri tun nu ke kan lodo muslimi to da lo joko se kini kan ba nkan ti si o ni o ehn wa man yatawallahum minkum fa olon wa man yatawallahum minkum eni keni to ba wa lo tele won to mu olore ayo to nba won se olon fa innahu minhum o na ti dara won se o ti ri nkan bayi o jade ko kini tun ba ko dara won olon ni mo yoko nu muslimi mo le mo keferi tori pe kini inna allaha la yahdi alqawma adh-dhalimin olon ni mi olon lai lai in le fona ma won alabosi owo opo olo mu lori ayo ka ma ti e wa awon afa ni to ba je pe okan mu yan lori ayo lasan ka to wa so po wa lo support e agesi muslimi in ka so muslimi ateni ka papo ke feri wa bota in je pere muslimi won na won to ken ta ba wo na ah wallahi yin ogbesin ye ni o ti si nkan wo ah o ko komo ja nbe na pe no ma lo be on oh ale eleyoro lo ko to fa bo fa die ke un ki se pe yin so pe oni yo ebi teni le lo sugbe ki se pe wa jo kun lowo lati le fi yepere re bi yan ba kun keferi lowo lori ri yepere muslimi olon ni wa man yatawallahu wa man yatawallahum minkum fa innahu minhum olon nu won ati dara won nu inna allaha la yahdi alqawma adh-dhalimin olon nu olon oni fona ma wa labosi o koda ma fi comment ba ye muslimi je against keferi so ma fi comment ba ye muslimi je against keferi ai gbesin ye ni bo ba si le ri kori oba to da wa awon afesin e lo wo afa wa muhammad ibn abdul wahhab nigbati won ka inu nkan ti won ka ipe n ti o gbe yan jade ko nu esin o ni mo ba keferi se imo be nti muslimi se ko wa mu lori ayo koda owo opo mu lori ayo lasan olodun ni fa innahu minhum o ti dara won ka to wa so po wa to wa assist e against muslimi eje lo sinu suratul mumtahina suratul mumtahina sura yi nigbati anabi wa sallallahu alaihi wasallam ti ofe wa ba won ara makaja leyin gbati won ti le anabi ko maka enikan nu awon sahaba oruko re nje ibnu abi balta so hatib ibnu abi balta onowa fi leta ran se sawon ara maka ipe awa muslimi nbo o tambo abayin ja o ti wa tasiri irin ajo anabi ile siwaju ko to di wipe awon muslimi o gbera ku ni madina oro yen ti wa lowo en to fi leta ran obirin kan lo fi leta ran obirin wa olohun wa fi anabi pe ah irin ajo yin asiri irin ajo yin ti fe tu oya ma gba oyan dide bayi anabi wa gba oyan dide pe kun lo bi kan won ba obirin kan be leta nbe lowo re kun lo gba leta wa ali ati abdullah ibn abbas ngba won de be won bo obirin bi labe gita nabi ni yo wa ngba leta owo re da o ni o si leta lowo won ah awen ni won so fun pe wa bi
anukadhibu rasul wa nso dekoki sa so pa nabi nparo wa ni wo lo nso toro so ri to ba muleta njade nisin nu jariduki min athiyab agba so lare bo birin sin ese mi jeje nu bo si muleta bo tanu latabe irun re won ni ati wa ati leta e pada nigba won mu di leta de ta loko leta o di ibnu abi baltaa anabi bani kilo to fi ko leta to ko e oni anabi wallahi mo se keferi ki si se ko mo fe ta si ri ara wa sugban iwo na ma yi pe gbugbu wa lagba fun o ni maka awa ta agba fun e asaku nle afile wale afiyawo wale afomo wale silu maka ile mi nbebe mo wa wo pe ki nti e fi tori pe ta keferi ba ri pa bo bayi ti won le ma wo pe awon muslimi yo kon ka wa eje akoko mo bale awon ti eni le je bi awon duke awon ti eni business won ti eni ka oko baje ko ati mo ko won kon ka wa loni awon olorun ti gbagara fun sugbon awon ti asako nu lu ina won a moride le pe gbogbo nkan ka ti baje ku won le ba wa saanu mi ko o ka lagbaja lo mo ko letter si a kon ba fi baduke ami ja ta won family ti mo ni oni moro ki se pe lati tasiri islam umaru wa ko ju sanabi ka nabi o tun gboro lenu okunrin munafiki dakun je nge ori dara nabi ni aha o ti gbagbe pe nu awon to ba mi jagun ba diri lo wa ma ko se latara re o olorun ti nu gba awon to ba mi jagun ba diri ko ma se n to wu an ohun olorun o fi asali janna olorun wa nso aya kale loju ese yi pe leyin to ti sele yi mo fe fi oro ibnu abi balta mo fe fi ko yin leko gbogbo ti wo ibnu abi balta emi olorun oba aliki ola nfe in to ro kojo to ti ye bayi lati sin lo olorun wa so ya kale pe ya ayu alladina amanu ya ayu alladina amanu la tattakhidhu aduwwi wa aduwwakum awliya tulkuna ilayhim bil mawadda olorun ya ayu alladina amanu mo pe yo lugbagbo ododo la tattakhidhu aduwwi wa aduwwakum awliya olorun ni e gbodo mu awon ote emi olorun ota yin a ote emi olorun gbugbe ti ba ti se muslimi ota olorun ni ti o islamu olorun ni e gbodo memi awon ota emi olorun la tattakhidhu aduwwi wa aduwwakum awliya atawon ota yin ti an gbogun ti yin ti an mo ti won gba nte e gbe lowo olorun ni e gbodo mu olori ayo tawa ni oto olon ta ni ota awa muslimi ona ni al yahudu wan nasoro aha tulkuna ilayhim bil mawadda olon te wa mo wa dogbe nife won labenu e mo dogbe nife won labenu lada e gboro den wo aha wa qad kafaru bima jaakum min al haqq mo si ti won tako in to wa lowo ti yin nu ododo in to lo ni kanabi o mu wa fun yin ninu ododo ododo ta lo bi gbe wa fun yin si bi an tako ah ah in awon ti en ba nabi yin so taku ti won gba ti nbe lowo re ti wo to wa pere lo mena ya nabi to wa mu olori ayo so ri po kade nu yo ka ma wule lo jina titi to fi de pari aya on olorun ba le ki o la fi se kini o olorun fi o fi salaye fun wa pe a gbodo kun keferi lowo lori muslimi eyi to pari re o na ni al iradu an sharia keyin ogun ri ko ko ti e lohun ote lo fi olorun kankan o kan je muslimi lo ko lasan ke won ni kiri kan o ni won kirun ohun o se kankan ah e so fun po ti ku o gbogbo nti sharia gbe wa pata in lo tako orohun o se al iradu an din la ya ta'allamuhu kokon pa sharia wala yamalu bi ko to bi se se o ni ewe fimile se so mi pe tin ba ma npa islam se ni ma se kini kan kokon pa islam ko bi se se won gbogbo e kokale kokon kankan ko to wa fi sise se ni ki o ti e to jo nbere o ke sa ron ke eh ohun o le se mi but inu islam na lo sa wa gbogbo sharia olorun pe e fi yun le so olorun olorun ko leta so pe o nbinu si mi ni won ni n tolorun ni ka se ni fimile won o se gbogbo n tolorun ni a se pata o se al irad ani sharia ogun ri ko nbi ofin olorun ah awon afa ni olorun oba aleke ola so fun wa ninu suratu sajida aya 22 olorun ni wa muleka olorun ni wa man adlam mimman dhukira bi ayati rabbih ta lo sabosi to en to je pe won fi aya olorun siranti fun won ka awon aya olorun fun aya oba to da fuma a'rado anha leyin gba na ogun ri o ni awo wo olorun go understand je emi o tele
won ka yo lofun ka bọlọrun se ni ko bi ori ni bọlọrun se ri ke okan ori ni bọlọrun se ni ka se se ni ma te yan rin ma se gba summa arado an o ani ha oguri ko nbe olorun ni inna minal mujrimina muntakimu se riru awon ni ba poki ni won emi olorun o si gbesan lara poki tolorun ba lo won wa gbesan ah e ri pe adawo nla ni olorun lo won o gbesan lara poki keyan wo pe ohun ti roro kojodo olorun ohun ti roro kojodo olorun ikanu awon ti e ma n pera won laafa o wa lode kan jo kan in wa nso pe ki se pe film trick o mo fe ti ara mi go bayi ni o ni ah e wo gbogbo eyin baba baba te wa njoko yi bi e keyin yo sa mo so pe esi mo bọlọrun gan bọlọrun yowo loro wa ko yowo teyin yo ba ti pada e ma gboro iru nkan ba lawun yan si man ka kun pe ah awon se won so di oro so lohun se se wu leleyun keyan so pe tolorun en tolorun ba ti yowo loro re network re ti baje won ti get fish cut out won ti get down olorun ni inna minal mujrimina muntakimun olorun ni gbesan lara awon ose bo eleyi ni lara awon poki eleyi ni awon nkan ti awon afa ti won se kini o ti won ka so ti be o wa joran eyan fun muslimi gbogbo awon nkan mewewa ta kai ta tin ka bo lati ejo yi ebo ni o sise ogun ni o mima pidan ni o mima mima fi esin se yeye ni o mima wa alagata laarin olohun ati eru re ko mo wa alagata lo odo olohun ni gbogbo awon nkan ta kai pata mima fe se pa mi din mima se kini o mima fi sunna nabi se yeye gbogbo awon nkan ipata in to le gbeyan jade ko nnu islam ni o idajo re o na ni pe ki muslimi o sora teyan ba ti le nse ti o ku nbe o kan ba wa kirun lasan ni ki se muslimi o mewa ni o bayi ka sugboju mewa lo ninu nkan ti babo o fi kun o na ni nifaku oju eji ninu nkan ti o gbeyan jade ko nnu islam ni so ninu nkan to se kini o ti o gbeyan jade ko nu islam oni kini o loju eji anifak olorun ni innal munafikin mugdadaju awon munafiki fi darikil asfali minan nar isale sale na lohun o to won si ti ba si nda ko munafiki en ta jo kirun ni njebe o ajo ma kiru ajo ma gbawe ni sugban ko si lara wa e le ma bi o duro si o le fi lo bayi ko to fi lo bayi o le support awon elebo die yo tun support kini ka yo sa mo wa wa si re oni lo direct ni fa ku ni yen won a fi yen tene ran ni teyan ba sora ogboro duro te gba yo mo stand e pe bo kunkun won ni lagbaja stand e re to ba ti le mo stand e nikan inna se le nna se ta ko lo mo yi pe kun o to mo to elebo le n lori njogba rikama ohun lo won tele na o inu nkan to le gbe yan jade ko nu islam ni inu nkan to le gbe yan jade ti baba yi oka oni kin o to gba pe anabi mi nbe leyan anabi wa muhammad sallallahu alaihi wasallam pe awon to ranabi kan wa leyin anabi eni en to ba ri oje to ba ti gba po jise kan be eyan ti di keferi nu tori polon ni ko sanabi mi mo leyin anabi wa muhammad sallallahu alaihi wasallam ibi ta ti duro lori oro na wa kirul islam ta ti n babo lati bi osu bi merin seyin bi idnillah li waril qahar to ba di jome jo bo mi laamu so awa bere awa ta ba ni bere ka po wa sori ero ba ni soro e ka po wole lale 08121024846 08121024846 Naam, hello, assalamu alaikum. Wa alaikum assalam. Naam. Eku sala fele dada. Alaa mami. Ijere ti gbere gbe ta pe oruko mi ni Ridwan Salam. Naam. Ijere gbere gbe ta pe lawujo kan. Ti muslimi ade se ti muslimi wa. Ti won wa fe yan en to ma jo lori nibe. Naam. A wa ri pe àwọn tí ẹni tó lè kọ́mpútà tó kọ́mpútà tó kápò gangan ẹni yẹn jẹ́ ẹni tí èsì mùsùlùmí tó kí ni mùsùlùmí ó ti láàrin yẹn. Naam àwùjọ ń ṣe àwùjọ ibi tó jẹ pé ọjọ kó mùsùlùmí àtẹ̀ǹtẹ̀ṣe mùsùlùmí sínú ni ọ yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn tó ti bẹ́ẹ̀ àwùjọ yìí ẹnu iṣẹ́ la wà so ẹni tó sì kàpébù tó yẹ kó ṣe nǹkan ò ní ta bá ń sọ pé ń pa k
ka support enika against enika lori n to le baye enika je ni o lori n to le ko bayan bi ka yepere eyan ka wo yan le so ta ba ri pe muslimi ko ni quality nkan yi la a ni sabo si o kono ba li ko la ko sanu wa wallahu ta'ala alam 08121 na'am hello assalamu alaikum wa alaikum salaam fata o ti re o 08121 0248 46 so oni nigba na to ti wa dagba koda ko ba ti to 50 years to ba gbo ti kan ba awon baba ti ya re kan sa sawadanu le ko kini sari mo kun o peran suna lagbaja se bi no ti dagba to di kini kan to wa fe ti ko o le peran suna ra re tori pe keyan o peran suna iwo omo ni o anytime le yan le pada pa ko pa ko sin ti je pe teyan ba pa ko ni je nbe awon hadisi yo ba le leyan so o no je nbe won ojo je na ni so ko sa buru nbe wa la taala lam 08121029 hello salam alaikum. Naam, hello. Assalamu alaikum. Wa alaikum salam drakatu. Ekale o. Ekale sa. Eku eto Olorun ma rin lowo iman yo ni dojubo le o. Alama mi sa. Amutajiro ni baje. Alama mi. Oni pe e dakun pelu awon alaye te so pe ah lati Olomi Academy ni o. Eje ma binu. Okay sa. Ini pe ndi afudi ati nasara agbodo mu won ni ore eni to kole sinu side so le ma lo pade landlord association na so le ma dawo ode o ti ye awon bere mejeje e da fun se eni ta jo wa landlord association se abi akole po sa le ma lo si meeting ni landlord to je pe yo ko en ti muslimi ati muslimi sinu gbogbo n to ba ni se pelu eto abo ilu ati muslimi ati en ti muslimi lajo si tu ti ye bayi eto abo olu leleyan koda anabi ata yahudi lori oro bo oni madina o se ni daru won jo se ni se ti ba olofin ti kaluko ojo tele eleyan ko ni mimu lore ayo oju si gbogbo ani ka jo wo bolu adugbo se ni baje musumi gboro pateki nbe en to ba ni esin okan kokon mo lo be tori pe aye jesu musumi wa nbe so fun pe ko gbo esin ye so o gangan lo fe desin ru so kolon iyun ko ni mimu lore ayo agu kaluku wa jo kole po afunra wa ni wo ara wa sugban ihun ko ati mo tumo ore ayo yoba to gbe tan ati mo awa na mo ore korikosun awa na ti mo tumo re so kono bale kola ko sanu abi ti ari do ni onini awon ta jo wa nle agbara afawa duwanu lai ma jo baje afawa yusuf ele abashiro olon bale kola ma je kore nikan kan wo daru enu ton so la ta ara fasuleman ibrahim abu ibrahim esauke ta fa fe pe wa 0701064 39 kono bale kola ko sanu wa Alekun Isoluwami gbogbo lolufe alibasira gbogbo lolufe alibasira atawon ni gbawo alibasira gbogbo wa patala to kede le idera komi ajeti wa assalamu alaikum warahmatullahi wabarakatuh.